Ṣọlá ọmọ Adébọ̀ lónìí mo bá rí ìbà fọlọ́wọ́n ọba tọ́jọ́ síná ọba tọ́jà kọ́ ọ̀rọ̀ jọ bí rẹ̀ ò ní òun mo bọ́ dúpẹ́ nínú alámọ̀wọ́ màlárí ọ̀dẹ ní ọdúpẹ́ fọlọ́run tọ́jọ́ sí. ó ṣọdún iná wa àtúnṣe tẹ̀mí ìsìn wá pẹ́ láyé wa dàgbàjà wọn ní òrọ̀ ní alámọ̀ ó ní ṣeṣeṣe kí mọ̀ yálé bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ ọlọ́wọ́ mọ̀ jẹ́ ti ẹjẹrin ẹdun tó rẹ́dun ló ṣe bàbá yín lóore ìjàlùmí olóye ọkà ìjàlùmí ìyàndùn ọkà lójú kókó ìyẹn abara funfun ní odò ọkà abara pàìpàì ọlápọ̀ndà sọ mẹ́kọ̀ọ́ lọ́wọ́ ọba mẹ́kọ̀ọ́ lọ́rẹ́ yẹn kúrú ọmọ àfihànlẹ̀ nígbò gbalẹ̀ bí bàbá yín bá sọ bódilé wọn tó sọ ọgbẹ́ẹ̀dì ìgboro wọn sọ dẹ̀dẹ̀ kirimu lẹ́gọ̀ ìwọ mọ̀jálọ̀ mẹ́ranko tí bọ́dẹ̀mú jẹ ìwọ lọ́ máa dàgbà jáde mèrè ọmọ dada kú àdá ọmọ dada kú àdá ọmọ àdá tó kó dé àdá fún kànràngàndán adájí àkọ́bí ẹni tí ò bá kan gbélé ọmọ adénúlé dẹ́lẹ́ni adégbàlẹ̀ dẹni ọ̀tún dẹnu ọ̀rà ọjọ́ àlùmí ti délé ayé àlùmí ò jalè rí ojú olóko náà ti mú tiwọn bọ́n bá kú lé àlùmí ní dúdú wọn akọ̀dẹ́dẹ́ rẹ̀ ní kirimu lẹ́gọ̀ọ́ ìlú ọmọ ẹranko ti bọ́dẹ̀mú jẹ ọmọ pọ́ ní tíátà níyàn ayé òní sun ọgbẹ́ òní ya wèrè àní sunkúnlẹ̀ lórí láíláí ayé ti ń fẹ́ ọ ìwọ gan fáyé ayé ti ń gbádùn rẹ wá gbádùn ayé pẹ́ òní bọ́jọ́ lọ́jọ́ ọjọ́ tẹ́bí ń palẹ̀ òní sílé ọjọ́ tẹ́bí máa ń pọ̀ náà òní rìnnà níre là ń sọ̀rọ̀ àtàrí òjòjú èsòwò kọ́mọ́lé náà já kókó lárọ́ tá lé bọ́ ọ bá jí ire bọ́ ọ bá sùn ire ọ̀tún rẹ̀ ire òsì rẹ̀ ire Ṣọlá ò bó ṣe ni ọmọ ṣe lọ happy birthday to you o Ṣọlá ọmọ Adébọ̀ kórìíjẹ́ ọ̀pẹ láyé kórìíjẹ́ ò ṣe tẹ̀mí ìṣìlówó lọ́mọ láìkú láìrùn tí ṣe bá lé ọ̀rọ̀ wàá gbó bí olú gbogbo tí gbó láyé wàá gbó bí olú gbogbo tí gbò wàá gbó bí àwọn àgbà kan tó fọmú Sunday sọ̀rùn níjọ́sí ayúnláyúnbọn lọ́wọ́ yẹn àtẹ́pẹ́ ńlẹ́sẹ̀ tẹ̀lẹ̀ iná aláàmọ̀wọ́ ọmọ alárí ọ̀dẹ ìwọ ni ní olódò ọba ọmọ akẹ́ni kí n tó gbọ́rẹ̀ ní kí ọkù ọdún happy birthday to you o.